Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. So, I'm going to ask for permission to sit down. Thank you. Ètò tá a wá ṣe ń bí lénìí, ètò pàtàkì ni, torí pé àwa èèyàn tá a wà ń bí èèyàn pàtàkì ni wá. Ọlọ́run sí ìròyìn wa. Ọlọ́run ròyìn wa wípé èèyàn pàtàkì ni wá. Ẹni tó bá ti ń sin Ọlọ́run ọba tó tóbi jù, tó tẹ̀lé tírà tó tóbi jù, tó tẹ̀lé Ànábì Muhammad sallam tó jẹ́ òun láṣíwájú ayé, dandan ni kẹ́ni náà di aṣíwájú. Àwa tún ṣoríire wípé nǹkan tó ń sọ̀yàn di aṣíwájú láyé òun là ń báyìí. Àwọn èèyàn máa tájẹ́tì òru Láílátul Kọ́dírì, wọ́n mọ̀ pé òru yẹn kọ́ ló mátà, in tó sọ òru yẹn di abí ni wọn ò fura sí. Kùránì tán sọ̀kalẹ̀ lóru yẹn ló sọ òru yẹn di abí. Àwọn èèyàn ń du Ramadan, àwọn mọ̀ pé Ramadan nìkan, Kùránì tán sọ̀kalẹ̀ ní Ramadan ló sọ Ramadan dáṣíwájú gbogbo oṣù. Àwọn èèyàn ò fura sí Muhammad sallallahu alaihi wasallam. Òun náà kọ́ Al-Kùránì tá sọ̀kalẹ̀ fún ló sọ dáṣíwájú gbogbo àwọn ànábì. Tẹ́ bá wo bílù Mákà ti wà àti Mádínà, Kùránì tá sọ̀kalẹ̀ síbẹ̀ ló sọ wọn ìlú náà dáṣíwájú. Tí gbogbo wa bá wá kójọ sáàyè kan, tí gbogbo olórí orílẹ̀-èdè pàdé ńbẹ̀, gbogbo àwọn olówó ayé, tásìkò òun bá tó ẹnìkan ni ó bọ́ síwájú, kò sí ohun tó tì síwájú kọjá Al-Qur'an. Ìtumọ̀ eléyìí ni wípé nígbàtí Albert Einstein ó ní ọ̀nà mẹ́ta la pín ọmọ èèyàn sí o, ọ̀nà mẹ́ta la pín ọmọ èèyàn sí. Ọ̀nà àkọ́kọ́, those who make things happen. Ẹlẹ́ẹ̀kejì, those who watch as things happen. Ẹlẹ́ẹ̀kẹta, those who wonder why things are happening the way they are happening. Ó láwọn kan wà, àwọn ni wọ́n ń jẹ́ kí nǹkan máa ṣẹlẹ̀ lọ, àwọn ni wọ́n ń ṣe nǹkan. Àwọn kan wà, olùwòran ni wọ́n, àwọn kan ń wo bí nǹkan ti ń ṣẹlẹ̀ ni. Àwọn ẹni kẹta, complainant làwọn, àwọn máa complain kí ló dé tí nǹkan yìí ń ṣẹlẹ̀ bó ṣe yẹ kó ṣẹlẹ̀. Àṣé tá a bá tẹ̀lé lànà Kùránì lásán ni àwa là bá di aṣíwájú ayé. Ṣùgbọ́n ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn wọ́n ṣì í mú gbogbo nǹkan pátá. Ẹ̀sìn tó yẹ kó tì wá síwájú ńṣe ló ń fa ẹlòmíì sẹ́yìn. Òun ló jẹ́ pé n ta fẹ́ bára wa sọ, òun ni tó ń pè ní àwọn ìdíwọ́ fún gíga, barriers to greatness. Barriers to greatness. Àfáà mi tí wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ mi yìí, wọ́n ṣe lecture kan láìpẹ́ yìí. Bí mo ṣe dé ni mo sọ fún wọn pé lecture yẹn ló yẹ kẹ́ wá ṣe ní Yorùbá. Mo dẹ̀ mọ̀ kí wọ́n ti gbọ́yé. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ni wọ́n ṣe lẹ́kùnrẹ́rẹ́. Èmi ó kàn mú lórí látara pé mo rò bá tètè máa bẹ̀rẹ̀. Ara tí ò jẹ́ á bẹ̀rẹ̀ náà ni àwọn ìdíwọ́ lórí gíga. Irú wáàsí, irú lecture yìí, owó gidi náà lọ fi ń gbọ́. Tẹ́yìn náà bá dé ọ̀pọ̀lọpọ̀ lecture mi ẹ máa ní ṣé ń tá a wá sanwó fún rèé.
tó ti ń bẹ nínú ìtọ́sọ́nà Kùránì àti ànábì Muhammad sọ́sọ́lá, but because àti ìfún ní effect. So eléyìí ló fi jẹ́ pé ẹ wo iye èrò tó wá, bí tẹ bá mọ iye èrò tó rẹ́gísítà. So ara àwọn nǹkan tó yìí ń jẹ́ ìpèníjà fún wa nìyẹn. We have the best product and that is Islam. Bá a ṣe máa wá di best users tó fi jẹ́ pé a lè ní impact nínú ètò ìgbésí ayé. Mo máa bẹ̀rẹ̀ láti bí àkólọ́kàn kankan àdìọ́kàn. Ṣẹ́rí tí èèyàn bá ń bọ̀ nírú ìpàdé báyìí, ẹ̀mí méjì la máa ń gbé wá. Wọ́n ń pè kan ní fixed mindset. Fixed mindset yẹn is a chronic mindset. Ẹni tó ní fixed mindset, àwọn míì ti ní àgbọ́yé kan wípé nílé ayé yìí o, gbogbo nǹkan lórí kádàrá ni. Ẹ wo bó ṣe dùn tó létí, bọ̀tẹ́ ẹ bá tú palẹ̀, ẹ rí pé ẹni yẹn ò rí ìsọ, gbogbo nǹkan ò sí lórí kádàrá. Ẹni ayé rẹ̀ ń bàjẹ́, kó tó lè mọ kádàrá, wàá tẹ́tí gbọ́n tọ́lọ́run sọ, wàá tẹ̀lé Kùránì, wàá tẹ̀lé súnà Nábì Muhammad sàṣàlá. Àbájáde rẹ̀ náà ń pè ní kádàrá o. Ìdẹ̀yìn tí mo tẹ̀lé ntọ́lọ́run ní í ṣe, tí mo fi ntọ́lọ́run ní fi sílẹ̀, tí mo fi ilẹ̀, in tó ti bẹ̀ jáde náà ń pè ní kádàrá o. Àmọ́ ń jọ́ tọ́lọ́run bá ní kí n ṣe nǹkan tí n bá ti ṣe, tó bá ní má ṣe nǹkan tí n bá ti ṣe, àfọwọ́fà ni wọ́n ń pè é o. Ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọ́n ń tọrọ àdúrà lénìí, ọ̀hún mọ̀pọ́nà méjì ni. Àwọn àdúrà kan wà tọ́lọ́run ọba ò ní gbà. Ọlọ́run ní n tó bá ń ṣe ọ́, tó bá jẹ́ mi Ọlọ́run ni mo fi kàn ẹ́, fàlákà sífàlàwù ìlàwù, ẹnìkan ò lè yọ ọ́ kúrò àfẹ̀mí Ọlọ́run. Àmọ́ ní n tẹ́ ẹ fi kanra yín fúnra yín tẹ́ ń bá yín, tó bá wá ń bẹ èmi Ọlọ́run, Ọlọ́run ó rí fáà rẹ sí Quran 13 verse 11 Suratul Ra'd. A ní ọmọ ìyá mi máa tẹ́tí ó gbọ́, inna Allah la yugayyiru ma bi qawmin hatta yugayyiru ma bi anfusihim. Tẹ́ bá wùn yín kẹ́ máa ṣẹrú ayé, mi ò ní yí ìṣẹrú ayé yín padà. Ó dijọ́ ẹ bá yí ìwà tó sọ yín dẹrú ayé tó dẹ̀ yí padà. Òun lẹ ṣe rí pé Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àdúrà tá à ń ṣe ní Nàìjíríà, àdúrà overdìbà ni, àdúrà fáwọ̀ ni, àdúrà tí ò lè wọlé ni. A máa bẹ Ọlọ́run sí ń tá a fọwọ́ ara wa fà. Ọlọ́run ó sọ méjì fún wa o. Mo sì fẹ́ kó ní kálukú máa wò ó lórí ètò ìṣúná owó, ètò ọrọ̀ ajé, ètò ara rẹ, ètò ìdàgbàsókè ara rẹ. Tábà mo ti Nàìjíríà, tó bá ti ń wo ti Nàìjíríà, máa wo tara rẹ. Téèyàn bá ń bẹ nínú ìdààmú kan, Ọlọ́run lé mi kọ́. Ṣé mo kó ti sọ fún wa nú ẹ̀sìn yìí pé gbogbo ohun tẹ́ ẹ bá rí nú ẹ̀sìn yìí láti ẹ̀ tí ìbèrè lọ́dọ̀ wọn Ọlọ́run, yuridullahu bikumul yusra, ìrọ̀rùn ni mo gbà lérò pẹ̀lú yín, wala yuridu bikumul usra, mi ìgbànira lérò pẹ̀lú yín. A tún ní wa ma ja'ala alaykum fi din min haraj, ẹ lè rí ìnira lójú ọ̀nà ẹ̀sìn. In tó bá ti mú yín tẹ́ fi ń rí ìnira, tẹ́ rí ṣòro, ẹ fura síra yín. Ní Suratu Rum aya 41, Ọlọ́run ní zahara al-fasad fil bahri wal bahri bima kasabat aydin nas. Ìbàjẹ́ ti hàn lórí ilẹ̀. Tá bá rá wọn tí wọ́n lẹ́sìn, tó ń darí ayé, tó ń darí ètò ọrọ̀ ajé, tó ń darí ìjẹ ẹ̀mú, táwọn tó lẹ́sìn wá ń ṣerú ayé. Ọlọ́ni ẹ lọ wo bima kasabat aydin nas, ẹ̀yin ẹlẹ́sìn lẹ fọwọ́ ara yín fà á o. Wọn ò dá yín lẹ́rú fún àwọn tí wọn ò mọ Ọlọ́run. Liyudhiqahum ba'da allazi amilu, ẹ tọ́ àwọn aburú tó wà nínú indolence, aburú tó wà nínú ìkọ̀lẹ̀, aburú tó wà nínú ìmánigbàgbọ́ nínú ara ẹni,
aburú tó wà nínú káṣá máa tẹ́wọ́ ká máa tẹ́wọ́ kiri bóyá tẹ́ ẹ bá rí àbùkù tó wà ń bẹ̀ la'allahum yarji'un ẹ yí padà ẹ wá take over. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ní successful people ẹ ti success in the real sense. Ó wá kù sẹ́ǹsì kan tí ń dọ̀tí success ìtàkọ́kọ́ tá a mọ̀ ń pa rẹ̀ ju gbogbo ayé lọ. Ṣé mọ̀ pé ní Nàìjíríà Quran chapter 16 verse 112 ọ̀rọ̀ ìlú ló sọ ọ́ but èmi máa fi ń sọ̀rọ̀ ara mi. Tọ́lọ́run bá ṣoore fún ẹ oore yẹn ò lè dóore àfi tọ́ ọ bá ṣe ohun tó ní ò ṣe. Oore rèé o, ọwọ́ yìí oore ni, ẹnu yìí oore ni, ojú yìí oore ni, ẹsẹ̀ tá a fi rìn oore ni. Mórí ti Nàìjíríà Ọlọ́run ní daraballahu masalan qaryatan kanat aminatan mutma'innah. Mo fẹ́ fún yín lápèjúwe ìlú kan, gbogbo ohun tí ń jóore láyé ni mo ṣe fún ìlú náà. Ilẹ̀ mọ̀ ń fàya kiri ayé ìfàlẹ̀ tí wọ́n ya earthquake ò ṣẹlẹ̀ ń bí. Kẹ́ni rẹ̀ tí ń bá ń bú Nàìjíríà o kó o lè padà sọ pé àṣàrà àbí ló yẹ kí n máa bú. Tsunami omi ló yí wa gbo lẹ́kọ̀ọ́, tsunami ò débi. Ìlú wo ló yẹ kẹ́ tọrọ fún tó Nàìjíríà? Àjàkálẹ̀ àrùn tó ń da gbogbo ilé ayé rú. Ẹ wo bọ́lá ń ṣe Allahu Akbar. Ẹ bó ṣe insulate wa. Ìlú wo lẹ fẹ́ wà tẹ́ ẹ fẹ́ dúpẹ́ tó bí báyìí? Ṣé ẹ mọ̀ iye àwọn tí ń rọ́ wọlé láti ìlú òyìnbó? Torí àmọ́ ń tá a ṣe àwa la gbọ́n jù, àwa la síríọ́sì jù, àwa la kí ń tọ́jú ara jù. Ó ṣe jọ́dọ̀ wa ní òwò jù. Adẹ̀yìn ṣépè fún lu yìí. Ọlọ́run ní gbogbo oore tí mo ṣe fún lu náà fakafarati bi an'umillah. Wọ́n kẹ̀yìn sí Kùránì, wọ́n kẹ̀yìn sí Muhammad. Fazaqa Allahu libasal ju'i wal khawfi. Àwọn tó yẹ kí oore tí mo ṣe fún wọn kó sọ wọ́n dọlọ́lá, mo oore wọ́n ṣe wá kẹ̀yìn sí tó ń ṣe tó yẹ ká ṣe, mo wá wọ aṣọ ebi fún wọn àti aṣọ ìbẹ̀rù bima kanu yasnaun. Ìtọ́wọ́ wọn fà ní èmi Ọlọ́run kọ́. Ìtọ́ ń pè ní fixed mindset. Òun ni it is characterized by a person's ẹni tó bá ti nígbàgbọ́ pé bí mo ṣe wà yìí wọ́n ti mọ mi pa in lè change. The idea that you are only given a specific amount of talent, skill and intelligence and that you have no ability to change it. In tó ń pè ní mindset nìyẹn pé ìwọ̀nba tí mo rí ṣe yìí náà mo lè ṣe láyé in lè ṣe jù yìí lọ. Ìjọ́ tẹ̀dá bá ti ní ikú dé, tẹ́dà bá ti ní in lè ṣe jù yìí tí mo ṣe yìí náà lọ, kéèyàn máa ní bọ̀bọ́ yẹn natural ni, natural talent. Ẹlòmíì gbà yìí pé tọ́ bá ti mọ̀ ń sìn ọ̀ lè mọ̀ ọ́ mọ́. Ṣùgbọ́n ẹni tó bá ní growth mindset, àwọn mọ̀ yìí pé you can develop most talents. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa wọ́n wà nínú pé Ọlọ́run ti dẹ́ni tí ó ṣe kápẹ́ńtà, Ọlọ́run ti dẹ́ni tí ó ṣe lọ́ọ̀yà, Ọlọ́run ti dẹ́ni tí ó ṣe àkántàǹtì. Mindset burúkú ni. Ẹ jẹ́ a lọ jù ú nù látẹ̀lé lọ. Ńgbọ́ Ọlọ́run bá ti fún ẹ ní àwọn nǹkan kan, ẹ̀rí pé mẹ́wàá ní máa ń sírègùn. Alam naj'al lahu aynayni. Mo fún ọ lójú méjèèjì. Wa lisanan wa shafatayni. Subhanallah. Àwọn tó ṣe é pé ń sọ èèyàn dọlọ́lá ni mo gbé fún ẹ yìí. Kó o wá fi rẹ ẹwẹ́ ni tí mi ò fún, báwo la yóò bá ti rí fún ọ. Ọlù yìí náà láti ṣe wáàsí pẹ̀lú àwọn brothers and sisters wa tí wọ́n lè rí visually impaired. Tẹ́ bá wà bí ẹ̀sùn ọlù yìí láti ṣe. Ngbà àmìrù wọn, èmi ni mo fẹ́ ṣe lecture, àmìrù wá jáde ní wọ́n ń ṣàlàyé ìgbésí ayé táwọn ń bá yí kó lè mọ̀ tún mọ́ ojú. Àwọn oníṣẹ́ rí àwàtàwà yìí ó kọ́kọ́ ń bẹ àwọn brothers, ẹ̀yin brothers ẹ jọ̀ọ́ ẹ bá wa fẹ́ àwọn sisters wa, èèyàn sùn tó bá gbọ́. Ó ń sọ advantage ẹni tó rí nǹkan tí ò mọ̀ tó ń rí.
ó láìmọye iṣẹ́ wọn àwọn ò lè ṣe, àmọ́ pọ̀lọpọ̀ wọn ń ṣe àìmọye iṣẹ́ nígbà tó ní growth mindset, tó ń kúrò ní fixed mindset. mo lọ ṣe lẹ́ṣọ̀ kan lébùté Mẹ́ta láìpẹ́ yìí, ẹni tó organize ẹ̀ kò ríran rárá, tẹ́ ẹ bá débẹ̀ ẹni tí ẹ tó ríran ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ò límìtì rẹ o, ìwọ lọ ń límìtì ara rẹ. ó láwa tẹ rí bí iná bá bẹ̀rẹ̀ sí ní jó, àwa la kọ́kọ́ máa ń jóná mọ́lé. ó nítorí pé ẹ̀yin mọ̀bí tẹ́ ẹ gbà, àwọn ọmọbi tá a gbà. ó láwa tẹ́ ẹ ń wò yìí o, Kùránì bó ṣe wù á kà tó àárí kà, èyí tá a lè kà àfi tí wọ́n bá fi bírèlì ṣe. $10,000 náà ń ta máṣíìnì tó fi ń ṣe. ó wá ní gbogbo Nàìjíríà yìí kò sí Kùránì odidi lọ́wọ́ ìkankan nú àwọn, ọ̀nà 5 ló wà, so àwọn máa ń pín gbé sílé ara wọn ni. gbogbo ètò wà lọ́wọ́ tiẹ̀ tó tóbi yẹn ó ní ìdá kan nínú 5 Kùránì ni. bí brọ́dà yìí bá kà, brọ́dà yẹn máa ya láti kà á. mo fẹ́ kẹ́ mọ àwọn opportunities tó wà fáwa tírú wọn bá ń ṣẹ̀sìn ká fura síra wa. so fixed mindset ó láwọn ròyìn bíi 10 ìní pẹ́ lórí ẹ̀. kéèyàn kàn dúró, sticking to what you are good at alone is a fixed mindset. You need to change it. Whoever thinks that making an effort is a waste of time is a fixed mindset. Pé ká tún make effort is a waste of time. You know, whoever is avoiding challenges, ẹni tí ò fẹ́ ìpèníjà tó kàn fẹ́ kí nǹkan máa lọ bóun ṣe fẹ́, it is a fixed mindset. Stop it. ẹni tí ò fẹ́ kàn criticize òun ṣe kíní ìyàn wá ní ò ṣe dáadáa, gbogbo ìwọ tára rẹ ò bá ti gba, jẹ́ kíní yìí ń pariwo àbí kí n máa lo ẹnu lásán. ẹ jẹ́ ká try ẹ̀ báyìí. so ẹnikẹ́ni tó bá gbà yí pé intelligence, talent Ọlọ́run ti fix ẹ̀, òun dẹ̀ ti rí i pé kò kọjá level yìí, àdìọ́kàn burúkú ni. torí o tí ì rí nǹkan tó sọ yẹn, ó lè ṣe ju tó rò lọ. ṣé rí gbogbo tó bá mọ̀ ṣe, gbogbo tẹ́dà bá mọ̀ ṣe, tó bá jẹ́ wọ lọ̀gá ní industry yẹn, ìwọ lọ̀gá fúnra rẹ ní, tó bá ní 1 to 10 kó fúnra ẹ ní mark, má fúnra rẹ kọjá 4. ìwọ lọ̀gá o, ìwọ ló ń ta tó pọ̀ jù nínú market yẹn, má fúnra rẹ kọjá 4. nínú 10 náà ti ní kó fúnra rẹ ń 4 yẹn o, wàá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé tí n bá fẹ́ move láti level 4 to 5 kí ló yẹ kí n ṣe, wàá rí i pé wàá ṣe ju tó ń ṣe lọ. láti 5 sí 6 kí ló wá yẹ kí n ṣe, wàá tà ju tó ń tà lọ. in tó máa ṣe ni pé in tí ó jọ àwọn èèyàn lójú yẹn ò ní jẹ́ kó jọ ẹ́ lójú. ẹnikẹ́ni, whoever feels threatened by the success of others, you have a fixed mindset. You need to change it. ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ pé I can learn, bá ṣe wà yìí a lè learn lọ. ó ti ẹ̀ yé mi ń bọ̀. bá ṣe wà yìí ṣe gbọ́, a dúpẹ́ lọ́wọ́ microphone, Ọlọ́run tó ṣe microphone tó ju microphone lọ. so fixed mindset ní kí n rò bóyá àfìgbà tí n bá lo kíní nìkan ni mo lè sọ̀rọ̀. it's a fixed mindset. kí ni mo kàn máa bẹ̀bẹ̀ fún? ẹ má sọ̀rọ̀ o, èmi ì ṣe microphone o, ní ilé kọjá volume yìí, ó ti yé wa ń sìn. so bet mo lè communicate pẹ̀lú bí mo ṣe wà yìí náà. ẹnikẹ́ni tó bá ti yí padà ń sìn pé mo lè kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ọmọ ìyá mi, mo lè kọ́ lọ́wọ́ ẹni tó ń ṣe,
mo lè improve level tí mo wà. Lára tó burú jù ni pé ẹni tó ti ń tà dáadáa kó wá gbà pé òun ti dé highest level. Ó ń bọ̀ ńlẹ̀ nìyẹn o. Ẹni bá gbà pé tí n bá gbìyànjú with my effort I can become good. Ìtumọ̀ ẹ̀ ni pé do not stay at your comfort zone. Do not stay at your comfort zone. Ìtumọ̀ ẹ̀ ni pé kíní yìí ni mo mọ̀ ọ́ ṣe jù, jẹ́ kí n wá mójútó. Ìyẹn nìkan kọ́ ló lè mọ̀ ọ́ ṣe jù. Àìmọye nǹkan ló lè mọ̀ ọ́ ṣe jù. In tó o bá dáwọ́lé kó kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ o lè má mọ̀. Ẹ jẹ́ kí n sáré rọ̀ọ̀ṣì ẹ̀. Gbogbo ẹni tó bá ti rí pé failure ìtumọ̀ failure lọ́dọ̀ tiẹ̀ ni pé it is an opportunity to learn and try again. Failure is not the end of the road. Gbogbo ẹni ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan mo lẹ́ni tó ní fixed mindset tó bá rẹni tó ń ṣe dáadáa inú rẹ̀ ń bàjẹ́, bẹ̀tẹ́ ni tó ní growth mindset inú rẹ̀ ń dùn tó bá rẹni tí ń ṣe dáadáa. Lára àwọn nǹkan tí ń fa ìdíwọ́ fún gíga òun ní ìbẹ̀rù. Ìbẹ̀rù kí n má ṣubú, ìbẹ̀rù kí n má pàdánù, ìbẹ̀rù yẹn la kọ́kọ́ máa ń jù sẹ́gbẹ̀ẹ́. Because if you do not kill fear, fear will kill you. Tó o bá pa ìbẹ̀rù, ìbẹ̀rù ó pa ọ́. Àmọ́ ń tọ́ ṣe lórí ìbẹ̀rù àmàdé bẹ́ǹsìn. Ó nọ́mà ilé ayé gan wà at risk. Ngbà tí Ànábì ta tẹ̀lé sallallahu alaihi wasallam tó ní kí n sùn bí ẹni tí ò ní jí, ṣe risk kọ́ nìyẹn. Bọ̀ kílé tí mi ò bẹ̀rù àti ní jí, ọba tí mò ń sìn ó ní that is not my portion. Inna awliya Allahi la khawfun alayhim. Àwọn ààyò Ọlọ́run ìbẹ̀rù ò sí fún wọn. Wọn sì ní banújẹ́ jọ́ gbé dàlkìyàmà. Ẹ̀tọ́ wọn ni. Gbogbo ẹnikẹ́ni tí nǹkan bá ti ṣe rí tó bá wá rántí n tó ṣeun ó ní problem, kò ní lè lọ síwájú. Àná ti lọ ẹni ló kù. Ó yàtọ̀ nínú déètì. Ọlọ́run á gbà mí lọ́wọ́ ẹ̀. Distractions àwọn náà wà nù tí èyí jẹ́ ká ga. Ọ̀tọ̀ ní tó fẹ́ ṣe, ọ̀tọ̀ ní tó dáwọ́lé. Ẹlòmíì lè ní plan kó máa ṣe nǹkan láago 10 tó bá kàn gbé tẹlifóònù ẹ̀ kí ni yóò ṣẹlẹ̀? Tẹlifóònù yẹn á gba 1 hour lọ́wọ́ ẹ̀ kó tó gbélẹ̀, kò sínú program ẹ o. So gbogbo yẹn mò ń fo bẹ́ẹ̀ ni. Another one is lack of discipline. Ẹ jẹ́ kí n tètè máa tó àwọn nǹkan ẹ mọ̀ kí mindset ni mo fi bẹ̀rẹ̀ kí èèyàn ti ládìí ọkàn pé kí nìyẹn ò ṣeé ṣe, ó láwọn tọ́lọ́run nìkan lè máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. So mindset yẹn ó wà nínú tá bá ń kẹ́kọ̀ọ́, ó wà nínú tá bá ń ṣe business, gbogbo ẹ pọ̀ lọ, but because of àsìkò màá máa mú àwọn practical wá fún wa very soon. Gbogbo ẹnikẹ́ni tó bá ní àwọn challenges tó bá ti lè ní I will figure it out, I will look at this, I will consult more, I will do this, I will take steps. Ẹ ṣeun. I made a mistake and now I know what to do next time. Bẹ́ẹ̀ni tó ní growth mindset ṣe nìyẹn. Your mistakes don't define you. Rather they give you an opportunity to learn from experience. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí ẹ, ẹ̀kọ́ ló wá kọ́ ẹ. Ẹlẹ́mìí lè sọ pé even though I do not know how to do this, but now I am determined to now learn how. Determination. Every one of us here, gbọ́dọ̀ mọ̀ pé you have the ability to learn anything. Rí story àwọn ọmọ kéékèèké ni. Tọ́mọ bá jókòó tí ẹ báyìí, kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ó ti gbé hànú, ó ti gbé jẹ.
ìjọ tó máa sọ̀rọ̀ tó ń sọ lẹ́gbẹ̀ẹ́ àbá ẹ̀ lẹ́rù, kò sí tó lè lẹ́nu. Nígbà míì máa dájókòó pẹ̀lú ìyàwó, orin Àyìnlá Ọmọwúrà kàn bọ́ sí mi lẹ́nu ni. A ní ìgbà wo la lẹ́ẹ̀ni eléyìí, àwa rí pé bí ta ti ń ta omi ń kékeré, ìyá kíní tó wà níwájú wa in tó ń play nìyẹn. Mi ò fẹ́ lẹ́ni o, mo mọ̀ tí bá fẹ́ lẹ́ni ńkọ́. Remember, it is never too late to start a new beginning. Stories àwọn tí wọ́n gbé 80 years kan tó bẹ̀rẹ̀ success wa. So let's go to the strategies. Àwọn area yìí, the strategies. I'm going to give you some practical illustrations. Gbogbo ohun tó bá fẹ́ ṣe láyé, the first thing ni kó mọ ohun tó ń lé. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú D mẹ́ta ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn. Gbogbo ohun tó bá fẹ́ dáwọ́lé, búrẹ́dì mo fẹ́ ta o, ìrẹsì mo fẹ́ ta o, mo fẹ́ ṣiṣẹ́ ní anywhere. D mẹ́ta. The first D is destination. Kí ni ibo mo ń lọ. The next D is D for direction. Mo máa break ẹ̀ dáadáa ń sìn. Direction, ọ̀nà wo mo lè gbà débi tí mo ń lọ. Mo fẹ́ make sure pé mo di akọ́létà. The last D is discipline. Wọ́n ń pè ní D for drive, wọ́n ń pè ní for determination. Ẹ jẹ́ á fúnra wa lápẹẹrẹ. Tó bá lọ máa débi láago 10, ó ti mọ destination rẹ, ọgbà Olúwọlé. Kí ni direction? Ọ̀nà ọbọ náà ń gbà débẹ̀. Ìgbà wo ló sì yẹ kéèyàn jí? Ẹni tí kìí ṣe lásmà, tí ṣe wọ́n ló máa control traffic tó dẹ̀ ti mọ̀, ṣé kò yẹ kó fààyè lẹ̀ fásìkò yẹn? Direction yìí ni gbogbo yẹn o. Mọ́tò wo ló yẹ kí n wọ̀? Ta ló máa assist? Mo ti mọ̀. Tí méjèèjì yẹn bá dúró, o mọ ibi tó ń lọ, o sì mọ tí ó gbé ọ débẹ̀. Tí kẹta ò bá dúró, tó ń pè ní self discipline, determination, drive, wàá rí pé o ò ní lè gbégbèsè láti lọ síbi tó yẹ kó o lọ. Tá a bá break ẹ tún sáré bá mi kọ mẹ́ta kan sílẹ̀, màá wá dá ogbó ẹ̀ pọ̀, ẹ rí bó ṣe jó didi. I mẹ́ta. Gbogbo ń tá a bá fẹ́ dáwọ́lé, a need ìmọ̀ nípa rẹ̀. Education. A ní ìdí ká dáwọ́lé lọ́dọ̀ ẹni tí ń ṣe experience. E for experience. The last E for exposure. Exposure ni pé n tí mò ń ṣe yìí, báwo làwọn ṣe tún ń ṣe lọ́hùn yẹn, lọ́nà tó máa gbà improve ohun tí mò ń ṣe yìí. Màá dà pọ̀ ń sìn. Ó yẹ ẹ̀kọ́ P 5 tí gbogbo wa ti mọ̀. P 5. P. Proper preparation prevents poor performance. A sì máa ń pè ní prior preparation prevents poor performance. Màá dà pọ̀ ń sìn. Ẹlẹ́ẹ̀kẹrin, TPA. Èèyàn fẹ́ ṣe nǹkan sìn, think, rò ó. Ìyá yìí tí mo gbé sílé àtàwọn ọmọ báwo náà ṣe fẹ́ jẹun. Ar-rijalu qawwamuna 'ala an-nisa. Dandan ni kí n lọ wáṣẹ́ ṣe o, àfi kémi náà wáṣẹ́ ṣe o. Okay, o ti ń tíǹkì ní irú iṣẹ́ wo ni máa ṣe? Abẹ́ tíǹkì ló yí wa. Tó bá ti wá tíǹkì tó ti mọṣẹ́ tó ṣe, ó wá plan. Tí kí ni mo pè é? TPAA. Ó wá plan. Bó ṣe wá plan rẹpẹtẹ yẹn pé máa ṣe báyìí, ó wá já sí alternative. Tí plan yẹn ò bá wọ́ọ̀kì ńkọ́?
ṣé ń gbọ́ mi ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan iná ná lójijì àbí so Emeke ti sọ mi pé what is the alternative plan torí oríire la ṣe ọmọ ìyá wa tó wà ń bí àwòkọ́ṣe rere lọ́lọ́run ṣe bó ṣe ṣe wá láwòkọ́ṣe rere ọlọ́run kó má bà tí wọ́n jẹ́ so tẹ́yìn ọ̀kan bá ń sọ pé o fẹ́ ṣiṣẹ́ ń sìn àwọn iléeṣẹ́ olùfẹ́ ṣiṣẹ́ tó fẹ́ ga ju àwọn MTN yẹn lọ àwọn lọ́lọ́run wá ṣe ní CFO Allahu Akbar àwọn nǹkan yẹn ìjókòó wọn lásán ti tó láti inspire wa pé kò sí tá a lè dà kò wá jẹ́ CFO lásán ó wá ń gba àwọ́ọ̀dù kiri àgbáńlá ayé àṣé ìtọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́ ẹ̀rí tí bá débi values nísìnyí torí values yẹn ló ń enrich direction yẹn ẹjọ́ tí kí ni mò ń sọ lọ́wọ́ kí ni T kí ni P kí ni A alternative tí n tí n plan yìí tó bá lọ fail there must always be a plan B. Don't be surprised by any eventuality. You are not Allah. Ọmọ èèyàn ni wá, we will be discovering. Ọlọ́run nìkan ló ti òun lálámọ̀ tán. Ọmọ èèyàn kì í ṣe al-khabir. Tó bá fẹ́ describe èèyàn sí wá ní ìtumọ̀ al-khabir, the all aware mi pé he has experience. That's the real meaning, the technical meaning. Only Allah knows. Kí wá ní A tó pẹ̀ yẹn act, ìyẹn ni action. So then tí mo ti plan àkọ́kọ́ tí mo ti pé alternative kalẹ̀ alternative yẹn lè tó mẹ́ta lábẹ́ alternative níbi tó gbọ́ everybody you must become the CTO of your business, Chief Thinking Officer. ẹ jọ kí ni tó mọ CTO ẹ sọ̀rọ̀ mọ́ o Chief Thinking Officer ara àwọn highest paid worldwide nìyẹn. Wọ́n kó wa lọ́bì kan ní Barcelona àwọn ọjà kan tá a máa ń rà ń bí báyìí àwọn fún wa ní hall kan èrò wa kún bẹ́ẹ̀ nínú hall yẹn a súnmọ́ ọjà súnmọ́ wọn o a kàn ń wọn nínú gíláàsì ni wọ́n wá láwọn ISP lélẹ̀ kí ni iṣẹ́ tí àwọn ni wọ́n ń ronú fún iléeṣẹ́ yìí àwa lọ wo hall ẹlẹ́ẹ̀kejì àwa rí nǹkan ti ṣe sílẹ̀ ṣebí 2021 láwa yìí 2030 nǹkan máa gbé jáde ó ti wà nílẹ̀ already. Wọ́n ti ronú ahead. Ọlọ́run dẹ̀ sọ fún wa ẹ̀mẹ́wàá ló ń bi wá afala ta'qilun nílà àkàyè ni afala tazakkarun lè ronú ni afala yatadabbarun ó ti fún wa. So wọ́n ti ṣe customer needs analysis tètè kọ̀ yẹn lẹ̀ bí kò mo lè gbàgbé ẹ̀ o fẹ́ ṣe business o gbọ́dọ̀ lè mọ kí làwọn customer mi máa níìdì kì í ṣe pé kí ni mo fẹ́ fún wọn ẹlòmíín tó ń ṣe ló kún lójú kì í ṣe táwọn èèyàn fẹ́ rà. ẹnjìníà gbéṣẹ́fẹ́ nìkan ní mọ́ṣáláṣí wa wọ́n ní kó kọ la ilaha illallah muhammadu rasulullah bó ṣe lọ sí suratu jinn tó kọ wa inna masajida wọ́n ní kí la ní kó kọ kí ló kọ ó ní tó yẹ kó wà bẹ́ẹ̀ nìyẹn ẹ rí pé no ẹ máa tó bẹ́ẹ̀ lómi ò bá rí ṣe gbà mí ò rírú ẹ̀rí eléyìí adalérú mo pè ọkọ wa kankan sẹ́nu ọ̀nà ìyálé ọlọ ẹnu ọ̀nà ìyàwó oníbẹ̀yẹn ló fìtì ṣàtìkọ TPA the next one RIAA R for rainbow kí ni R ìdẹ́yìn tó ti plan yẹn tán tó ti ní gbogbo kíní yẹn tán wà wá ní review dandan ní review o gbọ́dọ̀ mọ check nǹkan tó plan yẹn o kì í ṣọlọ́hún review R kí ni mo gbé I improve wọ́n ti mọ búrẹ́dì ẹ̀ ní onísanyán wà wá sọ́ di onísanyó feedback wọn tó o bá ń gba feedback lọ́wọ́ àwọn customer rẹ o ti kú tán ní market o jẹ́ kó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ o lélẹ̀ láì kó complain jù complain yẹn owó ni owó dé tániwọ́ jìbí wọ́n kọ́ ló fẹ́ rà ẹni tó fẹ́ rà ló complain téèyàn bá ti complain fún ẹ o ti ṣoríire nìyẹn
ẹ ṣe bàbá mi, gbogbo ẹni tí ó bá ń gba complaint tó bá jẹ́ school proprietor, school rẹ̀ máa dáa gan, ó máa dáa gan, ṣùgbọ́n they don't know more than complain. tó wáyé pé nǹkan tó ń sọ nìyẹn, ọ̀ ní pẹ́ kúrò mákẹ́ẹ̀tì, ọ̀ ní pẹ́ lọ́ọ̀dọ̀ ẹlòmíì tó ní nǹkan wá, wọ́n sọ pé product rẹ̀ ò pé òun ló ṣe review ni kí n ṣe kí nǹkan tí mo ti ṣe improve, n wá tẹ̀síwájú lórí dáadáa lórí ẹ̀ AA, màá tún wá ṣe alternative sí improvement yẹn in case tí improvement yìí bá dọ́jà kó má lọ di pé wàhálà máa dé abẹ́ ẹ̀gbọ́, mo tún ṣe alternative mi mẹ́ta, mo wá act lórí ẹ̀. ó yẹ bọ́ sí RI RA, kò tí yàtọ̀ sí pé èèyàn wá kéwú lẹ́nìí, tó bá ti gbé kóòdù yẹn síbi iṣẹ́ á ti yé ẹ kí ni RR, regular review wá di dandan all the time, regular improvement, regular alternative, regular actions. ẹ kàn ra bá mi kọ ilé ìsàbẹ̀, a successful life does not happen by chance, only succeed by chance. gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ olú ìjáàbù, kì í ṣe pé ẹ̀ka yàsín ló bá dédé wọ ọrùn yín wáyé, kì í wọlé by chance. tẹ́ bá ti rẹ́ni tó ní ẹ̀ẹ́dẹ̀ bá wa bẹ lọ́rùn, ọba tó fi rọ̀ yín lọ́rùn kó fi rọ̀ àwa náà lọ́rùn, ẹ ti mọ̀ pé eléyìí tí ń po tíì tí ń fi ṣúgà sí bóyá ó dùn àbí ó dùn, kò wá sọ bẹ́ẹ̀, nígbà tó dé kó sin lọ́hùn ó wá ń sọ bẹ́ẹ̀. èmi wo àwọn nǹkan tèmi ti bá yí, and I'm sure he is going to give us a lot of practical insight. tẹ́ bá wo àwọn schools, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ jẹ́ owners of businesses. àwọn nǹkan tèmi ṣe láyé mi personally as an individual, àwọn nǹkan yìí wà nù tó ń jí àmì up. gbogbo àwọn iléèwé tá a lọ kiri láti lọ wádìí bá ṣe lè ṣe business management, Quran àtàdísì náà ń kọ́ wa ṣá. ó kàn lè jó òyìnbó tí ò ní wégele tí ò ní dé fìlà, tó bá máa sọ̀rọ̀ tán báyìí ẹ̀ kàn fa yọnú àdísì kan ni. kí n dé Cambridge kéèyàn máa kọ́ mi pé kí n máa sòdodo, ẹ̀ tí ì gbọ́rọ̀ mi. Cambridge ìyà tó jẹ mí, wọ́n á fẹ́ kọ́ mi ní leadership, wọ́n ní kí n máa sọ òdodo èmi ńgbà Suratu Tauba tí mo fojú kéré lé, gbogbo wọn súrà tó ti ní kí n máa sọ òdodo kúnlẹ̀, but tẹ́ ẹ bá lò you be the best in your field, toró kan ló ta ní value ló ní. ṣe rí tó bá ti ní goal, ẹ jọ kí ni mo pè é, ẹ sọ pé goal setting, gbèsè tí ẹ mẹ́kẹ̀ jẹ, ẹ máa sọ délẹ̀ ní o mo fún yín ní kinní kan sí ẹ̀ẹ̀dẹ̀ já sí, ẹ sọ pé goal setting, gbèsè tí ẹ mẹ́kẹ̀ jẹ, òun ló sọ̀rọ̀ goal setting. tó o bá ní goal, ibi tó bá mú ẹ kó mọ́ lọ. You must have where you are going, ibi tó o dẹ̀ ń lọ yẹn ló máa face it directly. tó bá ti ní góòlù tán, èmi ò fẹ́ sọ̀rọ̀ lórí ìyẹn ni mo ṣe gbélẹ̀ fún, mo ti fògbò slide góòlù, ibi tí mo ń lọ rèé, kí wá ló tún wá need, o ti mọ tó fẹ́, ìyẹn ní destination yẹn ẹ̀kan yẹn o, kí ló wá need, o need the value system. ẹjọ́ kí ni mo pè é, value system yẹn làwọn nǹkan tó ṣe yí pé yóò mọ̀ jẹ́ kó ọmọ ta warawara. wàá wá list ó kéré jù 15 ní value system organization tó dálẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ lẹ́mọ́ta nínú ọ́fíìsì rẹ pé these are the values of this firm. kò bá jẹ́ irun ló ń ṣe tà, kò bá àjáṣọ ló ń rán, kọ́ síta value system. ó lè pè ní honors list, ìtumọ̀ ẹ̀ ní pé in tí wọ́n ń kà yìí ilé iṣẹ́ rẹ̀ ò fi ṣeré. 1. Timeliness. mo kàn sọ àwọn values kankan ni o. kí ni timeliness? níjọ́ tí ilé iṣẹ́ wa bá pè nǹkan láago 9, nǹkan yẹn ti rẹ́dì láago 8. standard tó máa sẹ́ẹ̀tì fúnra ẹni yẹn kò sí nǹkan náà. inshallah ẹ gbọ́ mi jàmá, aago mélòó ló ti máa rẹ́dì? ilé iṣẹ́ wa ò gbọ́dọ̀ fi ṣeré. níjọ́ tó o bá dẹni tó ń sọ tán rí bẹ́ẹ̀, gbogbo kọ́sítọ́mà rẹ di mákẹ́tà fún ẹ.
wọ́n á ní tó bá ti jẹ́ iléeṣẹ́ báyìí ni when they say it their word is their bond, ọ̀rọ̀ wọn a máa múṣẹ. ìwọ́dẹ̀ ti kánú Kùránì pé wàlẹ̀ mú fún nàbí àdínbìzá àádù mùsùlùmí lẹni tí ẹgbẹ́ tó bá sọ̀rọ̀ àbàbẹ́. suratu kìíní suratu kìíní náà suratu Maida awfu bil uqud. gbogbo àyà tó ní ẹ̀pẹ́ àdéhùn ti wà lára rẹ̀. Value ni timeliness. Number 2, customer satisfaction. Orí bó ṣe kọ síbẹ̀ customer satisfaction. ìtumọ̀ ẹ̀ ní pé kí ni ìtaníjà blacking a ní kí inú customer mi máa dùn. ẹjọ́ tí inú customer bá ń dùn owó ń wọlé àbí owó ò wọlé. tó ń ṣẹni tó máa lọ sọ fún kọ́sọ́mà pé ìwọ mọ̀yán kí ẹni tó fẹ́ bá rajà ó tún sọ fún pé kò mọ̀yán kí. ẹlòmíì lè nu wa mi ò rírú ẹ̀rí. fìyẹn lẹ̀ ń bẹ̀ hard work. kí ni mo gbé jàmá hard work òun nìyẹn ó ti gbé síbẹ̀. employees welfare èèyàn máa mọ̀ ọkọ̀ síbẹ̀ pé ìgbésí ayé àwọn tó fẹ́ bá mi ṣiṣẹ́ ó gbọ́dọ̀ ládùn. ẹ mọ̀ nǹkan táwọn company kan ṣe irú Virgin gbogbo tẹ ilé-orúkọ ọ̀bọ̀ tó ní Richard Branson àbí employee òṣìṣẹ́ ní number 1. kí ló ṣe ó ti mọ̀ pé tínú òṣìṣẹ́ bá dùn inú àwọn customer máa ṣe kí ni ṣé mọ̀ pé wọ́n ò ní síbẹ̀ ó wá kọ customer care customer satisfaction ó wá dùn àwọn tí ń bẹ́ẹ̀ ṣiṣẹ́ nínú àwọn yẹn kẹ̀dẹ̀rẹ́ ọ̀gá tá ọ̀gá ọ̀tá ìyẹn la gbọ́dọ̀ ṣe rí ẹni tí ń bá wa ṣiṣẹ́ pé kì í ṣerú wa o òun àwọn gangan náà ní company o. in tí mo sọ yẹn mélòó ni mo lá máa kọ 15 ni àmọ́ yìí lè ṣàlàyé gbogbo ẹ̀ bí àwọn value system yìí nìyẹn. Quality service pé kò sí tó lè gbà à ní ṣe fake à ní ṣe lè àsìkò ti tó. ẹ jẹ́ kí n tètè máa lọ díẹ̀díẹ̀. èmi ni mo sọ timeliness lẹ́ẹ̀kan á sì má sì kò wá fún mi. tí ẹ bá wo index tí mo ti sọ goal àbí mo á ní ká ní kí ni value ẹlẹ́ẹ̀kẹta. A good team ṣe rí tíìmù yẹn àwọn tó máa báyàn ṣiṣẹ́ arú kan wà tó lè pààyàn ó lè pa business òun ni arú recruitment. ìjọ bá fẹ́ gbààyàn síṣẹ́ ẹni mọ̀ṣẹ́ ṣe ní kọ́ gbà o. kì í ṣe pé ọ̀rọ̀ sista làbíbá ò jẹ́ bẹ́ẹ̀ kò sí yẹn bẹ́ẹ̀ o. tó o bá fẹ́ ṣiṣẹ́ no sentiments. iṣẹ́ tó o fẹ́ ṣe yìí merit nǹkan méjì ló fẹ́ wá competence and commitment. tó o bá fẹ́ dààmú tó o fi kú mẹ́ni tí ò ní competence tí ò dẹ̀ ní commitment ọmọ direct rẹ ni. ó yá gbé àga yẹn ó yá gbé ilẹ̀ ó yá gbé sórí eléyìí tó ti rí pé kò yàtọ̀ sí gbé ò lóṣìṣẹ́ torí ò ní pẹ́ kú wọ́ fúnra rẹ̀. tó bá lọ gbẹ́ni tó ní commitment tí ò ní competence ọmọ ṣiṣẹ́ kóòṣì kiri ayé ni o. jọ̀ọ́ kí n gbà mí o ráwọn èèyàn tí wọ́n ní competence wọ́n ní commitment. tó o bá fẹ́ delegate ipe èmi náà fẹ́ kọjú sí nǹkan mi. You need someone with a high competence and high commitment. ẹlòmíì tó bá gbà kò ṣe train ẹlòmíì ò ṣe train. so talent ló fẹ́ wá má dá sí tán bá fẹ́ gbààyàn pé àwọn cracker àwọn tó mọ̀ èèyàn gidi wò tán ní gbobi tó ti wá. o ti gbé standard ilẹ̀ pé ẹni mo fẹ́ kó jó níbẹ̀rù Ọlọ́run wọ́n ti fún yẹn mark mo fẹ́ kó jẹ́ ẹni tó ní nǹkan báyìí wọ́n wà nígboro wọ́n á jáde. so
if you know how to recruit, you must now know how to train, because o ma train ènìyàn náà, proper training. Tó bá train èèyàn tán, you must know how to deploy. Ibo gangan ló yẹ kí n fi sínú iṣẹ́ yìí, ibo ló fit yẹ. Tó bá wá deploy ẹ̀ tán, you must know how to motivate. Kí ni máa ṣe fún tí ara ẹ máa fi balẹ̀ tó máa ṣiṣẹ́ yìí dáadáa? Iṣẹ́ wo ni ò ní pọ̀ jù fún? Then you must know how to retain. Báwo mo ṣe máa dá a dúró tí mi ní train ẹ̀ tán kó lọ wúlò fara àta? Nǹkan mẹ́rin wo ni mo sáré sọ yẹn? Yes. Àkọ́kọ́ recruit, that is engage, abi, then develop, get train yẹn. Ẹlẹ́kẹta deploy, fún síbi tó wà appropriate. Èyí tó tẹ̀lé motivate, jẹ́ kí inú ẹ̀ dùn pẹ̀lú iṣẹ́ tó ń ṣe. Èyí tó kàn retain, má jẹ́ kó lọ. So the concept of hard work in Islam, ìyẹn pọ̀ rẹpẹtẹ bẹ̀mí ní lọ́bẹ̀ náà. Bọ́lá ń ṣe ní wà ń lé ìsàlẹ̀ ìsàn ilá màsà, ó ní rí nǹkan kàbí tó bá ṣiṣẹ́ fún. Gbogbo yẹn ni mo kọ́ hadith Ànábì sàlám tó ní ẹni tó ń ṣiṣẹ́ dáadáa lọ́rẹ́ Ọlọ́run. Ìkan tó wà tó ní tó bá ń ṣiṣẹ́ ó máa rí result, bẹ́ẹ̀ tó bá mọ orun sùn ó máa lálàá. So ẹlòmíwà yóò mọ àlá tí ó lá ò ní kéré. Mo sọ pé the society, kí ìlú wa kó lè change, káwùjọ lè change, we must realize that our condition is not optimal. We need to improve. Number two, the desire for us to have a change, ní láti kọ yẹn, you must have the time to implement the change. We must spreading awareness lórí ẹni tá à ń ṣe yìí. We must work on the required changes through a vision and concrete plan. We must be consistent. Now, gbogbo àwa tá a wà níbí báyìí, iṣẹ́ márùn-ún la máa ṣe. Tó bá ní iṣẹ́ márùn-ún. You must work for your own self-improvement. That's number one. Ká ṣiṣẹ́ for our own self-improvement. Number two, ká ṣiṣẹ́ to gain knowledge that brings us closer to Allah. Ká ṣiṣẹ́ lórí yẹn. Lórí self-improvement yẹn, ẹ ti mọ̀ kẹ́ máa gain àwọn knowledge kan láti fi ṣiṣẹ́ yẹn. Number three, a máa ṣiṣẹ́ to fulfill our duties to our families and society, our friends. Number four, we must make a difference in the society. Each of us must be determined to make a difference in the society. Ìlú yìí mo máa impact ẹ̀, nǹkan kan wà tí máa ṣe tó máa yàtọ̀, tó máa lápá. Ẹlẹ́ẹ̀karùn-ún, we must work in preparation for the next world. A gbọ́dọ̀ ṣiṣẹ́ fún hereafter wa. Òun ló wà ní Quran 28 verse 77. Wabtaghi fima ataka Allahu daral akhirah. Gbogbo ń tá a bá fún yín ẹ fi ṣiṣẹ́ fún lè tọ̀. Ṣé gẹ́tì márààrún ṣá? Kí lákọ̀ọ́kọ́? Self-improvement lórí ara ẹ̀. Òwò tí fẹ́ ṣe ń sìn, business tí mo fẹ́ ṣe ń sìn, ìyẹn ń tàn sọ látàrọ ó kó sínú. Ẹlẹ́ẹ̀kejì, gaining knowledge that brings us closer to Allah. Ẹlẹ́ẹ̀kẹta, fulfilling our duties to our families. Ẹlẹ́ẹ̀kẹrin, making a difference in the society. Ẹlẹ́ẹ̀karùn-ún, preparing for the next world. Now, so ẹ rí pé Ọlọ́run really yin iṣẹ́ àwọn workers ní Suratu Zumar ayah 74. Ó ní fa ni'ma ajrul amilin. How excellent is the reward of the workers. You know. So ẹ bá mi note àwọn nǹkan yìí. Nítorí kálukú bá ń bá yí, èyí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, mo rò pé ti kọ Quran 13 verse 11, Suratu Ra'd. Allah does not change the condition of a people until they change that which is in themselves. That means bread tí mi ò ta yìí, mi ní tà náà ni. Àbíjọ́ tí ń bá yí àwọn nǹkan kan padà, ń padà rí ìlọsíwájú lórí ẹ̀. Number
èyí tó tẹ̀lé òun ni pé work hard because this dunya is for hard work. Do not rest here. Al-akhirah is for resting for those who worship Allah. Ẹjọ́ ibo ni ilé iṣẹ́? Èèyàn wá ṣe ní ṣiṣẹ́. Laqad khalaqnal insana fi kabad. Adáyín kẹ́lẹ̀ toil. You must work hard, sweat here. Òun láti máa rest. Quran 90 verse 4 ni mo sọ yẹn. What is the relationship between Allah and our work? Consult Allah before, during, and after. Mo rò bọ́rọ̀ yẹn ti yé wa. O fẹ́ dáwọ́lé nǹkan, wàá kọ́ ṣe kí ni? Wàá ṣe istikhara. Ọtún wá ń ṣe nǹkan náà lọ, ọ máa fàdúà gbé. Bọ́ bá tún ti ń rí àṣeyọrí, wọ́n tún máa ṣàdúà. La in shakartum azidannakum. Torí àdánwò tí ń ṣe wá, òkè nìyẹn ti ń bọ̀. Àdúà tá à ń ṣe ń lọ láti ìsàlẹ̀ lọ sókè. Ó ní ká tẹra mádùá kó lè la àdánwò wa mọ́lẹ̀. Tó bá jókòó tó ń retí ọkọ̀ lójú omi, àdánwò ni. Ta ló lómi? Ọlọ́run má jẹ́ ó rí. Torí tó bá ti ń rí ẹlòmíì ti ń ní stroke ń lé straight. Ọlọ́run kó ṣàánú wa. Now, ọ̀rọ̀ kan wà táwọn ọmọ ìyá wa máa ń ṣì gbọ́. Ẹnìkan ní tàwákù lọ́lọ́run ní ká gbára lọ́lọ́run. Ó ní Ọlọ́run ní tẹ́ bá gbé ara lọ́lọ́run bó ṣe kẹ́ gbára lọ́lọ́run, àdìs Ànábì ni. Yóò máa pèsè fún yín bí ẹyẹ tí ń fò jáde láàárọ̀ pẹ̀lú kíni ebi tí ó bá fi wọlé kíni o. Ẹ̀rí pọ́rọ̀ yẹn ti proof point bó gbọ́dọ̀ ṣiṣẹ́. Ṣé ẹyẹ jókòó lé? Understand? Ṣé inú ilé lẹ́yẹ jókòó sí? Ó wá tí ó jẹ lọ. Ó jáde ní, ó fò jáde bí ẹyẹ yẹn. Tó mọ káàkiri, iṣẹ́ wo ló wà? Ó rí pé tó bá fi wọlé. Ó ní kó àdìsí yẹn dànù. Ìtọ́gbára lé gan ní tá a fi nà wọ́n lẹ́gbà. Ẹyẹ orúkọ yìí sì láti fò ní. Òun ò ṣe dúró kó má fò. Yóò kú bẹ́ẹ̀ ni. Tó bá sì kú ó tún jẹ̀bi suicide. Tóra àti fún ẹni tó fi ṣiṣẹ́. Àwọn àyà kan wà tí mo tó fẹ́ kẹ́ dì mú. Ẹjọ́ o, ẹ̀yàn ọmọ ìyá mi ẹjọ́ ṣe ẹ follow mi. Ìṣẹ́jú 5 ló kù. Ẹ lọ di kíní yìí mú o. For everything téèyàn bá ń wá ṣe 5 lẹ́kọ̀ọ́ sí. Èmi àti yín wà on same page. For every duty, kò sí kékeré mẹ́ o. No, for every right, ẹ̀tọ́ tó bá ń béèrè, there is a corresponding duty. Má tán rẹ̀. In fact, Ọlọ́run ò ṣe kankan kù. Ẹjọ́ kí ló dé tọ́lọ́run ṣe bẹ́ẹ̀? Tó bá ń tọrọ nǹkan pé kí ní ẹ̀tọ́ mi ni, ó yẹ kí n lówó báyìí, ó yẹ kí n ní nǹkan báyìí, kí n lágbèéga báyìí. Ojúṣe wà tó ṣe. Ẹ wọ bá lékè ọlá fúnra rẹ̀ tí ò yẹ kó bá wa ṣe yẹn, ó lò fáwa náà, òun náà lò. Ó ní kí n tó sọ pé mi Ọlọ́run mo lẹ́tọ̀ọ́ sí pé kẹ́sìn mi. Ẹjọ́ kí ló kọ́kọ́ ṣe? Ẹ sọ̀rọ̀ mọ́. Ojúṣe ló kọ́kọ́ ṣe. Kó tó sọ pé èmi nìkan lẹ́ẹ̀ máa sìn. Ó kọ́kọ́ ṣojúṣe lóhun nìkan. Ó dá sánmà, ó dá ilẹ̀, ó dá àrá, ó dá mọ̀nàmọ́ná, ó gbómi bẹ́ẹ̀, ó gbóṣùpá bẹ́ẹ̀, ó gbéràwọ̀ bẹ́ẹ̀, ó gbóòrùn bẹ́ẹ̀, ó tẹ́lẹ̀ fún wa, ó dá wa, ó dẹran tá a jẹ, ó dẹja tá a jẹ, ó dá tẹ́gùn. Kóun fúnra rẹ̀ tó béèrè ẹ̀tọ́, ó kọ́kọ́ ṣe kí ni? Dáhùn náà. Náà ni ìwọ náà fi wo rẹ̀ náà kí n tó máa sọ fún yín pé ṣe nǹkan kan. Èmi Ọlọ́run gangan, èmi fúnra mi ti ṣe. Kí n tó ní it's my right pé mi nìkan ni kò gbára lé. Mo ti kọ́kọ́ ṣe nǹkan kan. Bó ṣe dèèyàn ọmọ. Àtọ̀ bàbá rẹ̀ tó dàpọ̀ pẹ̀lú ti ìyá rẹ̀, ojú bàbá rẹ̀ ò tó, ojú ìyá rẹ̀ ò tó.
mo sọ ọ́ dẹ̀jẹ̀ kíkì, mo sọ ọ́ di básí ẹran, mo sọ ọ́ di egungun, mo wá ń yọ apá, mi ò fáwọn kan, mo yọ etí, mi ò fáwọn kan, mo yọ ojú, mi ò fáwọn kan. Ta ló fún ọ ní ntọ́ ọ ní? Ta ni nínú wa ló ní rìsíìtì ojú ẹ pé mo lọ ra supermarket? Tó bá jẹ́ òun ló fún wa ní tó tóbi jù, òun la máa fún ní tó tóbi jù láyé wa, òun la máa ṣubú fún. Tó bá ní ká má bẹ̀rù, ní bẹ̀rù, òun nìkan ló tó sọ bẹ́ẹ̀. Ìgbà tá a tó nǹkan tó lè pa wá, ó máa ṣọ́ wa. Ṣé sìn ni ò lè ṣọ́ wa mọ́? Mo rò pé gẹ̀tẹ̀ ó yá, ó fẹ́ máa gbá return match fún wa. Ẹ máa wá ráwọn offside nísìn o, offside. Jọmọ ẹ sọ pé Ọlọ́run má ṣe ìrántí mi, ẹ sọ offside. Kò lè gbà láéláé. Ọlọ́run fi condition sí. Fásikòrò ní àsìkò kan, bọ́ bá rántí mi màá rántí ẹ. Ọ ṣiṣẹ́. Jọmọ ìjọba mi sọ ilé, ẹ sọ pé Ọlọ́run má ṣe ìràn mi ṣe. Èmi ní kẹ́ ẹ sọ, ẹni Ọlọ́run má ṣe ìràn mi ṣe. Offside. Kò lè gbà. Ó ti fi solution sí 47:7. Intansorola yansoroka, bọ́ bá ránṣẹ́ Ọlọ́run ṣe máa ràn ẹ́ ṣe. Ọ̀làágùn oníkin help ẹ̀, aláwọ̀ òkú lèmi ọlọ́mọ ọba yìí ni. Ẹ sọ pé Ọlọ́run má ṣe ìṣílẹ̀kùn ayọ̀ fún mi. Offside. Quran 29:69. Quran 29:69. Alladina jadu fina lanadiyannahum subulana. Àwọn tó ṣiṣẹ́ lèmi Ọlọ́run máa ṣí ọ̀nà fún. Wọ́n ṣiṣẹ́ sójú ọ̀nà mi, wọ́n làágùn, wọ́n fò jáde láàárọ̀, wọ́n wọlé lálá. Gbogbo ọ̀nà ni máa ṣí fún ẹ. All doors will be opened. Kí n dúró ń bẹ́ àbí? Ẹgbà ẹlẹ́njẹ́ àwàlìjánà offside. Lọ́kàsíwátù Wákíà verse 24. Tó bá ti ń sọ ẹ̀san tó wọ́n san fáwọn tí ó gba tírà pẹ̀ lọ́wọ́ ọ̀tún, àwọn tó gba wájú, máa fún ẹlẹ́san báyìí, verse 24. Ọlọ́run ní kí ìṣọ̀fẹ́ jazaan bima kanu ya'malu, ẹ̀san ni fún iṣẹ́ tán ṣe. Ẹ wo sọ̀láàtì ẹ mọ̀ pé iṣẹ́ ni, ẹ wo zakati ẹ mọ̀ pé iṣẹ́ ni. Ó fẹ́ san zaka, ó ṣiṣẹ́ kó tó lè san. Tí wọ́n bá rí ní tádìsì sọ nípa àwọn tó ń gba ọwọ́ tó ń gba nǹkan, ò ní fẹ́ gbà á mọ́. Ó sọ débi pé béèyàn bá tọrọ nǹkan tí ń bá fi fún ẹ tí ń bá yọnu sí kò ní lálùbáríkà. Torí ẹlòmíì specialize nínú ẹ̀mọ́ wa, kí ló tún kàn? ń sì ní ẹlòmíì lára, èmi náà fẹ́ fún wọn. Tó bá rí gbà kan tí wọ́n ṣe bẹ́yà fanab Muhammad, ẹ sọ̀rọ̀ mọ́. Tínú bá ń bí yíyan kí ń pẹ́ mọ́. Kí ni bẹ́yà tán ṣe fún? Nǹkan mẹ́ta ni. That you worship Allah and do not associate any partners with him. Ipe ní bọ́lọ́hun wórogún. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó máa jọ́sìn fọ́lọ́hun. Ẹlẹ́ẹ̀kẹta, ní béèrè kankan lọ́wọ́ ẹ̀dá kan. Ṣé ẹgbẹ́rí àyẹn? And that you ask nothing from any human being. Níjọ́ tí mindset rẹ bá ti débi pé no one owes me anything, wà bẹ́ sí gbòòrò. Owó ń bẹ ń gbòòrò tẹ́ ń wò yìí. Àwọn tó mọ̀ ń pa ẹ̀, every problem is an opportunity. Ẹjọ́ kí làwọn big companies ṣe nígbà tí corona dé, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe nose mask. Àwọn ò fi para. Ọmọ kan wà àjọ ń ṣe kinní ní China, àjọ ń ṣe course kan ni. Wọ́n àti akílẹ̀ tó wá sí course, ó ní ship nǹkan lọ láti Mexico lọ sí. Àṣàwọn ẹgbẹ́ bàbá mi ni mo bá wà ní kíláàsì. Ó ní because kinní vaccine yẹn, òun láti igbe 3 countries lòun face Norway. Bó ṣe sọ̀rọ̀ báyìí, èmi ò sì kọjá ọgbà olúwọlé. Àwọn ń wo ni kí ló kàn, kí ni ranù?
bí MTN ṣe wà yìí orí wọn ṣiṣẹ́ bí aago kí ni yóò tún dowó kí ni yóò tún dowó níṣẹ́ làwọn sọ pé àwọn èèyàn ò jẹ búrẹ́dì mọ́ ìwọ tó yẹ kó o fura pé ẹ̀wà gan yìí ò sí pẹ̀lú rẹ̀ ló fà á o àwọn ẹ̀wà burúkú kan wà tó o bá rí wọn ó jẹ búrẹ́dì ọmọ ìyá mi wọn ò ní bẹ̀ ọ́ ọkàn rí pọ̀ ń jẹ búrẹ́dì kẹ́gbẹ́ Dangote ló bá ń ṣe búrẹ́dì ṣé wọn ké òun gbogbo nǹkan tó ń ṣe ó mẹ́sàn pé òun ò ní ìdí ẹnì kankan tó bá rí pé òun ṣe sìmẹ́ǹtì òun ni ó ṣe pépà tí ẹ lè determine cost of production tiẹ̀ ṣe èmi mò ń ṣe pépà òun ló ṣe pépà mọ́tò tí ó gbé òun ló ní mọ́tò tí ó gbé ẹ báwo lè ṣe fẹ́ dá sí price ìwọ tó wàá mọ kankan ńgbà tó fẹ́ ṣe ddd rẹ má lè mi mo kọ ẹ níyẹn o wá ní destination mi is how to beat Dangote wọn ó nà ẹ ọrìntì yóò kọ́kọ́ ra ọ̀dọ̀ ẹni tó ti rẹ́ǹtì ilé yóò kọ́kọ́ ra ilé yẹn lọ́wọ́ ẹni yẹn náà tí ẹ bá ọ torí ìdí èyí tí gbogbo wa bá wo those things that ti ṣe in life, you know, let me just end this way and it's on a lighter jerry má bẹ̀rù rárá ẹni tó bá ti lọ́lọ́run kì í bẹ̀rù mọ̀pá síwájú ló ṣe ẹ́ ẹ̀yin inú ọlọ́run ń dùn sáwọn tó ń sìn wọn bẹ̀tẹ̀ ọlọ́run ń fẹ́ kí wọ́n ní confidence nínú ara wọn páwọn lè darí ayé torí ẹ̀yin lẹ ní right láti darí ayé so capacity tó fún wa à ń underutilize ẹ wo àwọn nǹkan tá a dálẹ̀ nígbà tí mo fẹ́ wo Al-Faruq lẹ́jìgbò báwo ló ṣe ṣẹlẹ̀ mí tẹ́ ní sense tó yìí mo kàn sọ pé ok nǹkan àmì mi ò tí ì ní ìmọ̀ tó yìí that's about 26 years ago a kàn sọ pé àwọn ọmọ wa tá à ń bí iléèwé wo náà fẹ́ lọ bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn o bíire ẹ̀jẹ̀ àdáléèwé ti wá lẹ̀ o bíire èmi náà di tíṣà abẹ̀sí nígbà àwọn èèyàn ìntàn àti ẹ̀rù tá a rò pa fi ń ṣeré ọwọ́ mi wá ní kọ́bọ̀ wá ní ilé ìyá mi ni máa lò lọ́yà dẹ̀ ni mi kí ni iṣẹ́ lọ́yà bíi ju kó fún yàn ń wé kán jáde lọ ẹyọ kan yẹn ni mo ní lọ́wọ́ mi lówó ìkànkan mo lé àwọn tẹ́nàntì yẹn lọ àbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ká tó rọ́dún méjì àti lọ rẹ́ǹtì ilé síta ká má bàa máa fi wọ̀ sí lọ alájà eré ti bẹ̀rẹ̀ ìjọ tí mo ń ṣe primary election ní Ìkẹjà Women Development Center ìjọ yẹn ni landlord mo forúkọ bùwẹ́ láṣìírí ló da gbogbo ẹrù mi sínú gọ́tà so gbogbo tóun ṣe yẹn wàhálà la ló dé àṣé opportunity ló dé àṣé ntọ́lọ́run sọ ní pé ọtí ń pẹ́ jù gẹ́gẹ́ bí mìrẹ́ǹtì ibẹ̀ láti padà dọ́dọ̀ ẹnìkan tá a rówó lẹ̀ tó ṣáà ní ká ṣáà máa lò lẹ̀ yìí àwọn ọmọ wa lọ ń ka yàásín ṣé a máa ń tan ara wa gan lórí àwọn gangan àṣé gbogbo yàásín tá ń ka sórí ilẹ̀ yẹn kọ́ ló mátà. But today the school is standing on its own premises. Nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ kálúà ibi tán ti ń hákùrá nìyẹn mo kó àwọn ọmọ mi lọ sí Sudan àwọn ọmọ méjèèjì dẹ́ ìwà ń bí tó rà máa discuss pẹ̀lú àwọn brothers wa pé àwọn ọmọ wa yẹn wọn máa gbọ́dọ̀ sọ́fà nǹkan táwa ń sọ́fà yìí ìgbà mo wá dé Sudan mo wá rí i pé ibi tá a kó wọn sí àkọ́kọ́ ni pé gbogbo lẹ́yìn ò ní window so ọ wá ní bẹ́ẹ̀dì kan bẹ́ẹ̀dì onírin drawing ní fóòmù ẹmọ drawing okùn ní fóòmù kò ní fóòmù o ẹni ẹ wá ń pè mí pé ṣé mo lè jẹ́ káwọn ọmọ mi dúró mo ní wọn á dúró kẹ èmi ò tí ì rí drawing yẹn dáadáa n bá pe àwọn ọmọ yẹn àwọn méjèèjì wà ń bí ń sìn n bá pè wọn pé ṣe máa dúró àṣà àwọn ọmọ yẹn rò pé èmi náà ó dúró táwọn náà bá láwọn máa dúró ní bá lọ ìyà tí wọ́n ń jẹ ń bẹ̀ yẹn àwọn ọmọ mi ò lò jọ̀sẹ̀ méjì lọ tí mo fi lọ kó wọn àṣẹ inspiration ni mo ní ẹ̀ inspiration wo ni mo ní ilé tí ò ní window náà ti fẹ́ kọ́mọ ní Kùránì ṣé èmi ò lè rẹ́ǹtì ilé tó ní window kí
kí n sì wá wọn tó mọ Kùránì kọ abójú bẹ́ẹ̀ lọ. Ìtàn abúlé Ẹ̀gbá nìyẹn o. Àwa lo standard tán ló ń bẹ̀ yẹn pé gbogbo English àti Yorùbá vernacular ni, èdè ìlú wọn vernacular, Arabic nìkan. So láti day one àwọn afáàtà àgbà Arabic nìkan náà ń sọ pẹ̀lú ọmọ. Àti produce to ọmọ 200 tí wọ́n ha Quran tí wọ́n ń sọ Lárúbáwá, ẹ̀rọ pé Syria náà ti wá. I'm just telling you what the way tọ́lọ́ máa ṣe ń fi àlùbáríkà sí ètò ẹ̀dá. Ẹ lọ wo iye àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ń sìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nígbà tí COVID dé, ṣẹ́wọ̀n kẹ́nìkan kò lè lọ sí school. Ìwọ tó bá ti jẹ́ pé school ló ń operate, wàhálà dé bá ọ. Ẹsẹ̀kẹsẹ̀ mo ní ń tà kà ní Oxford ni pé tí problem bá ti dé, owó dé. Mindset òyìnbó nìyẹn o. Tọ́ bá rí tẹ ní problem, wọ́n lọ dúpẹ́ fọlọ́, wọ́n ti mọ̀ tó fẹ́ ṣe o. Mo ní máa ń tàbá ti rí eléyìí owó dé. Èmi náà bá wọ fìlà CTO, Chief Thinking Officer. Mo lọ Abuja, mo lọ bẹ́ẹ̀ nìkan tí mo rí pé òun náà ọ̀rọ̀ wa jọra. Lábájọ agree pé online ni, online la máa ṣe. Àwọn èèyàn ó kéwú online, ní wọn ó kéwú. Kò sí tí ó possible online. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Abdulateef Academy. Wọ́n kọ́ Quran online, wọ́n máàkì ẹ̀ online, wọ́n gba kéwú online. Today we have 987 students from 35 countries. Àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú wa, they are 45. Mi ò rí wọn rí. Ẹ ti mọ̀ kí màá ti ṣe gbogbo àrú tí mo sọ fún yín, recruitment tó dáa. Gbogbo tí mo sọ yìí mi ò kópa o. Mo kàn wá wọn wo lẹ́ni ire tó lè handle ẹ̀, wọ́n ṣe handle ẹ̀ nìyẹn. That's also my life about politics. Gbogbo nǹkan tí mo sọ yìí lèèyàn máa lò. Ó fẹ́ wọ politics, kí ni destination yẹn? Ó màjàmásá ni, if not wọ́n á fọ́ orí ẹ̀. Ṣé wọ́n fẹ́ fi sin lọ́hùn ni? Tó bá ti gbórí wọlé, báwo ni ìta gbóná, gbórí rẹ̀ padà. Ó di mọ́ṣáláṣí, wọn ò rí mi mú. Torí mi ìfà wọn ọmọ ìyá mi lẹ̀. Tíìmù kan wà tó jẹ́ pé tó o bá ti jánú ẹ̀ tí ẹ bá ọ. Tó o bá dúró dáadáa sí tíìmù yẹn, gbogbo tíìmù tó kù tó fẹ́ fọ́ọ̀mù yẹn, wọ́n máa ṣiṣẹ́. Gbogbo tí mo dáwọ́lé, ẹ wo dáwà mi, wá sí tí mo ń ṣe. I'm not extraordinary. So gbogbo kíní yẹn wà lórí pé kí ni direction ẹ̀. Ìgbà tí mo wà ní Harvard, followers mi jẹ́ 33,000. There's a politician tó lérò lẹ́yìn. Mo á ní máa make sure pé follower mi dé 50,000. Èmi àti ẹ̀ wá ń ta síra wa. Ṣé mo kí kò kúrò ní 33,000 tó wà ṣá pẹ̀lú followers tí mo ní sìn. Wọ́n rí pé tíyàn bá plan ṣe ju tó ń ṣe lọ, wàá máa rí ju tó rí tẹ́lẹ̀ lọ. Ẹni tí ò fẹ́ grow is someone who does the same thing and the same thing expecting a different result. You will always see the same results. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.